Dábọ̀ Òsálá wá bá ìjọ Ọlọ́bàtálá tìǹú àfindàgùn kó wá bá wa ṣe báyìí. Nínú ìgbọ́jọ́ ọdún ìgbárawí táwa bí wọ̀sà ìkáyèsí Òsálá kó wá bá wa ṣe báyìí o. Olúwo ní kẹjọ́ gàtẹ fún wa báyìí o. Iwájú àtẹ ọgbọ́, ẹ̀yìn àtẹ ọgbọ́, olùmúlọ́tún ọlọ́kàn lósì. Àárín àtẹ ìtọ̀ ọ̀run ọgbọ́ báyìí o. Òré ìbàrẹ̀ ilẹ̀ ọgbọ́ o. Bámi ìbàrẹ̀ ìjà sọ báyìí o. Ẹ̀yà owó sáré o. Èdì ògbè. Ọ̀sẹ̀. Ire Lòsáwí òṣàṣù bímbi tá a ti gbé rí àgbààgbà mẹ́jọ tí ń ṣe ìjògbè òṣà ní ire ń bọ̀ pé ká ní ṣùgbọ́n àdúrà wa gbà ọ̀pọ̀nà àṣìfún ọ̀nà àlà fún wa. Ẹ̀gbọ́n náà bí mo ṣe ń pèsè àti bí ń jẹ́ bẹ́ẹ̀ òun ní gbirigbiri òyì lókè ní gbirigbiri tí ń yíwá adáfórí orí ìtìkọ́lẹ̀ ọ̀nbọ̀ akọ́láyé ìdójú tó náà wọn ò borí ṣe kẹ̀kẹ́ orí yẹrẹ ní kẹ̀kẹ́ gbogbo ara tó náà wọn ò borí ṣe kẹ̀kẹ́ orí yẹrẹ ní Ire Lòsáwí òṣòṣù bímbi agbérí ìjògbè tí ṣe àgbàgbà mẹ́jọ. Òsá náà pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. Òsá ní pé kí eléyìí kó wù mọ́ ń bẹ̀ dáadáa pé àgbẹ̀gbọ́. Ẹ̀gbẹ́ mo ṣe ń kó ṣàbíṣẹ́ ń jẹ́ bẹ́ẹ̀. Ojú owó ní gorí omi ní rídìí jókòó ní gúúsì gíṣì gbódò òní bùṣòro. Adé fún lẹ́yìn kí mi ó jòkó. Kíkí orí mi ju èèyàn lọ. Àṣẹ. Àṣẹ. Ọlọ́bàtálá tìǹú àfin ilé ìwọ̀n wá sanwó wọ́n sanwó àrùn Àṣẹ. ẹ̀bà àṣẹ ìgbẹ́jẹ́ pé àní lọ síwájú gbogbo àjogún tó bẹ̀rẹ̀ sáré wọ́n san báyìí o mọ́jọ́ ló mú wọn báyìí wọ́n sanwó lé kíkọ́ ọkọ̀ rírà ẹ̀mí sísè ìfọkànbalẹ̀ ìlọ síwájú lẹ́yìn gbogbo ilé tí bẹ́ẹ̀ sáré pátá ni wọ́n san báyìí kọjá fún ọlọ́ba ní ọdún owó ńlá kó tọrọ lọ́wọ́ báyìí. Àṣẹ. Àṣẹ.